kóyè gbogbo wa kóyè kedere kedere kóyè gbogbo wa kóyè kedere lẹ́ni tó kù lẹ́yìn tí òní délé bá mi ò kóyè gbogbo wa kóyè kedere. Lálẹ́ rẹ̀bẹ̀ lálẹ́ ilé bá mi dùn àríbẹ̀ lọ́fọ́gbọ́n jọ̀gbọ́n ò lálẹ́ lálẹ́ ilé bá mi dùn àríbẹ̀ lọ́fọ́gbọ́n jọ̀gbọ́n ò lálẹ́ lálẹ́. Èrè tí a gbìn ìní ń pọ̀ sí, tí ń dirú tí ń dìgbà fúnni jẹ. Ẹ̀gẹ́ tí a gún rin fún gbẹ tí a sì tún yan ní di gààrí fúnni mu. Èlùbọ́ láláì lómi gbóná nínú kò lè dàmàlà, bẹ́ẹ̀ ni kò lè dọkà. Ṣé ẹ rí igi tá a bá gbẹ́ ní dodó? Ẹ wò ó, aṣọ tó dọ̀tí ò ṣeé wọ̀, èyí tá a bá fọ̀ ní dùn kó sọ́rùn. Ṣé ẹ rí ká má tanra wa jẹ, omi tá a bá gbélé náà ní ń wó. Ṣé ẹ rí bí a kò bá bọ́ aṣọ lọ́rùn, ìwẹ̀ kì í dùn wẹ̀. Àyàfi tí òjò bá pani máṣọ. Ògiri tó lanu tó kọ̀ tí ò pa dé ló mú kálàǹgbá rí yàrá ọ̀fẹ́ gbà. Iṣẹ́ tí a bá ṣe lónìí ní dowó bódọ̀la. La ṣe ní ká ṣiṣẹ́ lónìí kí ṣiṣẹ́ wa ó lè bá àjàre ìṣẹ́ bódọ̀la. Ìbà fún Olúwa ọba mi ọba àkọ́kọ́, ọba òkè ọba ilẹ̀, ọba mi òkè tó fọlá ṣàpèjì ara. Ẹ wò ó ẹ̀yin ará, ibi gẹrẹjẹ là bá gbà. Bàbá ti wà níkàlẹ̀, ẹja máa lọ sójúde. Ẹ máa kú dédé àsìkò yìí o. Bẹ́ẹ̀ ni o, ẹ ṣé gan o bàbá. Ẹ wo ẹ̀yin ará, ọ̀rọ̀ yìí ni mo fẹ́ fi tó yín létí o, pé láti ìgbà tí mo ti mọ̀ wípé ẹ̀yin ló ń dàkókò ni mo ti ń gbìyànjú àti ṣe gbìyànjú, torí pé ìgbìyànjú ló láyé ló sì ní ohun gbogbo lọ́wọ́. Onísùúrù ìrìnjogún ìjọba ọ̀run. Ṣùgbọ́n ṣá, ká fàkìtìyàn kúnṣẹ́ tá a bá ń ṣe ló ṣe pàtàkì, ló ṣe kókó. Lótìítọ́, bí a kò bá tètè rẹ́ni bálà, ọ̀la ò yá bọ̀rọ̀bọ̀rọ̀. Ńlá ṣe ní ká sapá níbi tá a bá ti ṣe sà. La ṣe ní ká gbìyànjú sọ́tùn sósì kí gbogbo ó lè bá jọra wọn. La ṣe ní ẹ jẹ́ ká ṣiṣẹ́ lónìí, iṣẹ́ máa padà wá ṣe wá bódọ̀la. La ṣe ní ká rọ́jú ká lè jẹ èrè tó pọ̀ lẹ́yìn wa ọ̀la ni. Nítorí pé ìforítì lójú òpin ohun gbogbo. Ẹni tó gbìyànjú jù, tí ó fi ara ṣiṣẹ́, tí ó sì tó fi ara jìn, irú wọn ní jèrè iṣẹ́. Irú wọn á sì máa fi èrè jẹ̀kọ. Bàbá, ẹ ṣé gan ni o. Èmi náà kọ́, ṣebí ìrírí làgbà ohun gbogbo. Àsìkò oòrùn là ń sálùbọ́.
Ìgbà ẹ̀rùn, ìgbà òjò. Ìgbà ẹ̀rùn là ń sálùbọ́, ìgbà òjò là á gbìnkà. Ká ṣiṣẹ́ lásìkò, ká gbìyànjú. Ìní ń jẹ́ kí iṣẹ́ ọmọ jìnnà fún wa jẹ. Ọ̀pọ̀ ló fẹ́ jẹun láì fẹ́ ná. Wọ́n fẹ́ mumi láì pọnmi. Ẹmu àsìkò, ohun alákọ̀rí ò lè ọlẹ̀ mu. Láì ṣàgilọ́gbẹ́, láì tògùrọ̀ lọ́fà, Ọlọ́run sókè, ìrètí ẹmu. Igbó dúdú rèé, àgbẹ̀ gọ̀ kò sangbó, ó sì ń retí idán. Ẹ bá mi wí fún wọn wípé ẹ sọ fápá ọlọ́pà má ṣiṣẹ́, pé tó bá ti jí kó mú ọkọ́, kó mú àdá, kó roko náà, kó lè bá rí ohun tó fẹ́ gbìn. Torí bí a kò bá rí ìtàgìrì, àwọ̀ òwò. Ọ̀rọ̀ rèé lóde yàgbà, ẹ̀kọ́ àgbà bàbá, ẹ̀kọ́ ọgbọ́n àgbà onítàn lórílẹ̀. Ẹ wo ilẹ̀ tí ṣú. Ó dàárọ̀ bàbá, ó dàárọ̀. Rẹ̀bẹ̀ lálẹ́, lálẹ́ rẹ̀bẹ̀, rẹ̀bẹ̀ lálẹ́. Ilé bá mi dùn, àrẹ̀bẹ̀ lọ́fọ́ gbọ́dọ̀ gbọ́ ò. Lálẹ́ rẹ̀bẹ̀, rẹ̀bẹ̀ lálẹ́. Ilé bá mi dùn, àrẹ̀bẹ̀ lọ́fọ́ gbọ́dọ̀ gbọ́ ò. Lálẹ́ rẹ̀bẹ̀, rẹ̀bẹ̀ lálẹ́.